by Kani Melody 100.7 FM. Lawa ni Basharu nílùú Ìbàdàn. Ha lẹ́ni ìjíròrò ni mo fẹ́ ní ọ̀rọ̀ wa lẹ́ni. Ìjíròrò ní ọ̀rọ̀ wa. So ẹ mú tẹlifóònù yín súnmọ́ bí 07025201007 07025201007 07055071007 07055071007 àwọn telephone numbers tẹ́ fi máa dá sí ọ̀rọ̀ tí a fẹ́ sọ lẹ́ni ní ẹ̀ kí wá sì ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Ẹ̀gbọ́n wa renowned filmmaker ní sinimá adarí sinimá olùgbé sinimá jáde ní olóòtú sinimá filmmaker Kúnlé Afọláyan ọmọ bàbá Adéyẹmí Afọláyan Adelove wọ́n sọ ọ̀rọ̀ kan síta wà gbé sinimá series Aníkúlápó The Girl Awakens ní àṣẹ àgbéyẹ̀wò lọ́sẹ̀ tó lọ ó jáde níjọ́ Friday 30th January 2026 àdẹ̀ṣe àgbéyẹ̀wò ní Sunday tó kọjá ìyẹn Sunday kìíní nínú oṣù February tá a wà yìí. Now ní in the wake of gbogbo Aníkúlápó ń jáde wọ́n ń ṣe sinimá ọ̀rọ̀ kan jáde tí a gbọ́ pé Uncle Kúnlé Afọláyan sọ síta pé òun ò fẹ́ pa 2 billion tó jẹ́ pé òun ò ní rí 10 million mú lọ lé. Now ó sọ ní ibi àpérò kan tí gbogbo àwọn oníṣẹ́ sinimá ńláńlá tí wọ́n wà. Then wọ́n tún wá tún ọ̀rọ̀ yẹn sọ bí ọ̀rọ̀ àlùfàǹṣà níbi tó ti ń ṣe bí awẹ́wà níbi tó ti ń ṣe watch party tó ti ń ṣe àpèjẹ ìwòran fún Aníkúlápó The Girl Awakens ní Cap Hub ní Gbójáì ní Kànmú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ yẹn tí wọ́n á jáde bẹ́ẹ̀ ṣẹ́ni lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yẹn tí wọ́n á jáde oríṣiríṣi ọ̀rọ̀ oríṣiríṣi nǹkan la ti ń gbọ́ nígboro ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ ṣe àlàyé ẹ̀ àti àgbéyẹ̀wò ẹ̀ lénìí àmọ́ ká tó máa bá ìtàkùrọ̀sọ yẹn bọ̀ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn gangan èdè Gẹ̀ẹ́sì ni ẹ ṣe àdàbọ̀ pé lórí ètò Showflow yìí àti sọ pé ìdá ọgọ́rin ní èdè Yorùbá ìdá ogójì èdè Gẹ̀ẹ́sì àtàwọn èdè mi tá a gbọ́ gbogbo èdè yòókù àmàwọ̀rẹ́ so urban show òun ni Showflow so chit chat yẹn is in English ní èdè Gẹ̀ẹ́sì ni tàbá ti gbọ́ tán àgbéyànjú láti pe àmọ́ ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń tẹ̀sí yín létí lédè Gẹ̀ẹ́sì ni màá gbìyànjú láti ṣe àtúpalẹ̀ ní èdè Yorùbá ṣùgbọ́n fún àǹfààní gbogbo wa ẹ jẹ́ ká gbọ́ torí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ gan wọn tí gbọ́ ọ̀rọ̀ yìí so ẹ jẹ́ ká gbọ́. That I know you don't like cinema. Yeah. So the question is that something that is going to change? Is there a reason why you haven't done a lot of collaborations in the past? And are you doing anything big for cinema soon, given the current landscape? Okay. For cinema, you're totally wrong. Because I am one of the people who started all of this cinema gig. Even all this dancing, I started before anybody. And you can ask. I dance in London, even London. So it's not just local. And the likes of Kene are here, when I went hunting and I met the senior Kene and, Odeon Streatham, not even Greenwich that everybody is going now. And this was 2006, actually. And we did all the runs, but see, it's draining. When Netflix came, 2014, and they brought this platform that says, look, again, this is not just about money. When we put our film in cinema, we're only able to appeal and capture and show the film to the locals. We don't have platforms outside of Nigeria. So if you want to do anything in London, you go and pay
Odeon. You go and invite your guest. You buy seats and all of that. But when Netflix came, Netflix said, look, we have international audience and you have the opportunity of presenting your work of art to the world. What more can be, that's like no brainer. But it didn't stop us from, we started the exclusivity. October 1 ran in cinemas. We started Netflix exclusive with Citation in 2019, and that's just like 6 years ago. And we've shot it, and they say, oh, let's make it original branding and all of that. All this original, you get level, different types. But people don't know, they will just say original. No. So they did it, and I saw what the film did. The people were calling you from India to say we're watching your film. It was great. And then the monetization was not bad. I didn't have to stress much because you cinema people can stress people, But I love you at the same time. I have a cinema now, so if I'm not a lover of cinema, there's no experience like watching a film in the cinema, But I got really busy with setting up infrastructure and trying to do things that I feel, the industry need. Not me. It's not money. By everybody. I want to make a film if you guarantee me that I don't have to dance to sell that film. How like guarantee? You and Kene, even Ladron, we've been trying to do things, but what are there other? We need to come up with other strategies. How do we sell without exhausting ourselves? I don't know how Funke and the likes of them are doing it. Creating all of those kits every day, changing different costumes. I cannot. But I'm looking to, I have stories. We have stories we've been working on for like 3 days, and like more than 4 years, and we're willing to do. Now, continue to say there is no competition. I don't want 2 billion in cinema. I don't want even 1 billion in cinema. Tí mi ò ní lè gba 10 million. Àǹtí mi, ẹ̀mí. Show flow. Showflow làwọn àlebí dáadé ṣe àgbéyẹ̀wò àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn ṣẹ̀yẹ sinimá wa bí wọ́n ti ń jáde ní ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ lédè Yorùbá ìkànnì Melody 100.7 FM láwa ní Basọ̀run ìlú Ìbàdàn. Ok, ọ̀rọ̀ yẹn tó jáde sí ìgboro gangan láti ẹnu Kúnlé Afọláyàn ó ní mo ti tẹ̀ sí yín létí yẹn. Now ibi tí ó dẹ̀ ti dárúkọ Fúnkẹ́ Akíndélé náà ojú báyẹn náà lọ bó ṣe dárúkọ ẹ̀ náà nìyẹn kò jù bẹ́ẹ̀ náà lọ. Now ẹ jẹ́ ká kọ́kọ́ wò in the context tí ẹ̀gbọ́n ìfi ń sọ̀rọ̀. Context ni pé wọ́n pè sí àpèjẹ ibi ìjíròrò, so wọ́n wá bí ní ìbéèrè kan lára àwọn adarí iléeṣẹ́ Cinemax ó wá bí léèrè tó ń ṣe anchor moderate ó wá bí pé àrígbó àmọ̀ kó like cinema ṣùgbọ́n tó máa ṣe fíìmù fún wa ní cinema. Ìdáhùn ẹ̀ yẹn pé tí ẹ bá lè fún mi ní ìdánilójú pé mi ní ṣe wàhálà ìjó kí n máa fò sókè kí n máa bẹ́ sílẹ̀, tí ẹ bá lè fún mi ní ìdánilójú yẹn story pọ̀ tá a máa ṣe fún yín, iṣẹ́ pọ̀ tá a lè ṣe fún yín. Èmi ò lè ṣe wàhálà yẹn, mo ti ṣe wàhálà yẹn ní bẹ̀rẹ̀ ayé mi, mo wà lára àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sinimá yìí, which is true. Mo dẹ̀ ń bọ̀ ń bẹ̀, so mo ti ṣe sẹ́yìn, mo ti kọjá abẹ yẹn, mi ò lè wá máa ṣe wàhálà nígbà tí mo ti ṣe lé tí mo ti ṣe lé tí mo ti rí pé kò ná mi wàhálà, mo ti ṣe Netflix, mo ti ṣe Prime, kò ná mi wàhálà. Iṣẹ́ sinimá pé ẹ̀ máa wá sọ́dọ̀ ẹ̀yin cinema exhibitors yìí pé wàhálà ni. Èmi ò mọ báwọn Fúnkẹ́ àtàwọn Tóyìn àtàwọn yòókù ṣe ń ṣe tán bá yín ṣe wọ́n á change costume, wọ́n á jó, wọ́n á pariwo kán lè rí èrò. Èmi ò rò pé mo lè ṣe tí ẹ bá lè sọ fún mi wípé
ó ní ọ̀nà míì tá lè gbígbà láì ṣe gbogbo wàhálà yẹn ó yá kẹjà ṣiṣẹ́ nígbà tó sì wá yá ètò ẹgbọ́ tó wá tẹ̀lé ní ibi tí wọ́n ti ń appreciate Uncle Ibrahim Chatta wípé wọ́n wá sí ibi àpèjẹ ìwòran watch party fún Anikulapo the Girl Awakens ní Cap Hub ní Bujari. Wọ́n sọ pé àwọn kan sọ pé competition wà láàrin Cap Film Resort, Film Village and Resort àti Africhata Film Village and Resort. So wọ́n sọ fẹ́ gbọ́ ẹgbẹ́ kò sí competition, kò sí gbọ́dọ̀ olóṣọ láàrin àwọn méjèèjì. Mi ìfẹ́ 2 billion, mi ò béèyàn gan ṣe competition. Mi ìfẹ́ 2 billion tí mi ìfẹ́ 1 billion gan tí mi ní lè pa 10 million. Right, these are the contexts tí Kúnlé Afọláyan fi sọ̀rọ̀. Èmi ò bẹ̀rẹ̀ sí ní ṣe ìtàkùrọ̀sọ. Ẹ jẹ́ ká sọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ ipa tí Kúnlé Afọláyan kó lórí ìdàgbàsókè àti ìgbòòrò sinimá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá bọ́ sórí ayélujára tí wọ́n rent, because eventually àwa ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀, à ń rí oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ bíi tẹ́yìn kan sọ pé is it Funke that said that your career should not progress? Ló ṣe Funke ló ní kó má lọ síwájú. Àwọn social media trolls ṣẹ́rí mo mọ̀ torí pé ó ní ìgbà kan tí mo ti comment tí mo dẹ̀ ti wá náà tí mo sọ pé ní ìwòye tèmi Wùmí Toríọlá is a better actor than Funke Akindele, Toyin Abraham and Mercy Aigbe put together. Yeah. Mo ṣe comment here. Oh my, if you see the bari media trolls, ebu ẹlòmíì sọ pé ààfin òríran lọ́sàn-án nítorí ẹ̀ ní kò jẹ́ kó rí nǹkan tí gbogbo ayé ń rí, ẹ̀dá ọ̀tọ̀ ni ẹ. Very annoying things. Ṣé ẹni tí a bá wà lọ wo àwọn fọ́tò àwọn account tó ń sọ̀rọ̀ ẹ̀, àwọn ọmọdé tí wọ́n ti lè gbọ́n púpọ̀ àwọn tó dàbí àgbàlagbà nù wọn gan, when you look at the accounts and you look at the trajectory wọn, ọ̀rọ̀ ò tí ì lè yé wọn púpọ̀. Torí ẹ̀ ẹ jẹ́ ká ṣàlàyé ẹni tí Kúnlé Afọláyan jẹ́. Ṣé ẹ rí lórí ètò yìí mo ti sọ nípa the eras of film production in Nigeria. We had the pre-colonial era, we had the golden era, ìgbà yẹn ni ayé àwọn Adelove Ogunde tán ṣe cinema. We had the television era, right, ìgbà tí wọ́n rí kíní yà mọ́ tán wá bọ́ sí television, ìgbà yẹn wọ́n sì ń ya reversal. Then we had the video film era, ìgbà yẹn làwọn Àlàdé Arómiré, àwọn Adé Ajíbóyè bẹ̀rẹ̀ pẹ̀lú ṣóńṣó méjì àti ẹkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwa bẹ̀rẹ̀ sí ṣe sí video cassette, right? Then àwa ní internet era. In fact, ká tó dé internet era, adé new Nollywood yẹn bẹ́ẹ̀ láti ọdún 2006 nígbà tí Kúnlé Afọláyan dé pẹ̀lú sinimá Ìràpadà. Now take note, ẹ máa rántí dáadáa wípé Silverbird Galleria ó wà lẹ́kọ̀ọ́, ó ní sinimá lẹ́kọ̀ọ́, ó sì wà ní VI. In fact mi rò pé ó ti dé Ìkẹjà, ó yẹ ti wà ń Ìkẹjà ńgbà yẹn ní Ìkẹjà City Mall. Now Galleria wa ní sinimá. Tẹ́ ẹ bá wá lọ àwọn cinemas yẹn lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, Hollywood films, àwọn sinimá òyìnbó lẹ́ẹ̀bà ń bẹ̀ tí wọ́n ń syndicate, tí wọ́n ń ṣe owó ẹ̀, ẹ̀dà owó ẹ̀ ní Nàìjíríà. Kò sí sinimá Nàìjíríà rárá. Ìgbà tí Kúnlé Afọláyan wá dé, ẹ má gbàgbé pé ó ti kọ́kọ́ ṣe Ṣàwòrò Idẹ pẹ̀lú Túndé Kèlání ní ọdún 1999, right? Okay, so ìgbà tó wá fẹ́ ṣe sinimá tiẹ̀ tó wá ṣe ní 2006 Ìràpadà. Ó wá sinimá yìí ní sinimá Nàìjíríà tó kọ́kọ́ padà sí sinimá. So Kúnlé Afọláyan ló kọ́kọ́ dá fíìmù
padà sí cinema. Now ẹ jẹ́ ká wá flip it back wípé bàbá ẹ̀ náà lẹ́yìn àwọn Ọlábalógun tó yẹ pé àwọn film studies àwọn tó lọ ṣe film studies ní France káàkiri ìlú òyìnbó tán wá ṣe sinimá nínú àwọn practitioners they call Yorùbá travelling theatre practitioners tí Adelove wà lára wọn. Adelove ló kọ́kọ́ ya sinimá, in fact Adelove ti ya sinimá bíi 4 or 5 kí bàbá Ògúndé tó yà. So Adelove ló já bàbá Ògúndé sí yíya sinimá. Ṣé ti rí trailblazer ní bàbá ẹ̀, ọmọ náà wá jẹ́ trailblazer lọ́dún 2006. So mo máa ń sọ fún àwọn èèyàn wípé popularity àti success Kúnlé Afọláyan kò ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá ẹ̀ rárá, nítorí pé kò bẹ̀rẹ̀ owó sinimá until tí bàbá ẹ̀ Adéyẹmí Afọláyan kú ní ọdún 1996 ní December 29, 1996 tí Adéyẹmí Afọláyan kú. Ó wá pinnu lọ́dún 1997 wípé òun rí àwọn tó ń ṣe sinimá pé I can do better than this. Ó wá lọ bá Túndé Kèlání ní 99, right? Now kó tó wá ṣe sinimá tiẹ̀ lọ́dún 2006 ṣẹ́rí 99 sí 2006 ó ń ṣe acting, ó wà nínú industry, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe sinimá tiẹ̀ ní 2006. Ó wá decide pé sinimá òun ò ní ta fún marketer, òun ò ní ta sí DVD, òun gbé lọ sí cinema, right? He's taking it to the cinemas. Ó dẹ̀ ta, ó dẹ̀ ṣe dáadáa lọ́dún 2006, right? Okay, so ẹ jẹ́ n fún yín ní ìgbà tí Adéyẹmí Afọláyan Kúnlé Afọláyan wá bẹ̀rẹ̀ iṣẹ́ sinimá tó gbéra padà yìí ni àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní rí. Ìgbà yẹn ni àwọn sinimá bíi Half of a Yellow Sun tẹ̀lé. Ìgbà yẹn làwọn sinimá àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní gbé sinimá wọn lọ, fíìmù wọn lọ sí cinemas, ilé ìwòran. So he started the new Nollywood trend. Now here's the problem. Bí home video náà ni àwọn Yorùbá bẹ̀rẹ̀, àwọn ọmọ Ìgbò tọrọ owó ṣòwò wọ́n yẹn ń ta ẹ̀. So ó dàbí ẹni pé àwọn náà take over. So nígbà tí Afọláyan náà wá open cinema run yẹn, nítorí pé iṣẹ́ yẹn production values yẹn high, àwọn iṣẹ́ tó máa lọ sí cinema wọ́n need high production values. Àwọn èèyàn wa níbí tó ń ṣe cinema Yorùbá wọn ò tí ì mọ̀ pé táwọn bá pawọ́pọ̀ àwọn lè ṣe cinema, wọn ò tí ì rí owó ṣòwò nítorí pé àwọn marketer ò tí ì jẹ́ kí wọ́n rí owó pa. Marketers ń deal pẹ̀lú wọn lọ́wọ́lọ́wọ́, tẹ́ bá ń gbọ́ oríṣiríṣi stories àwọn èèyàn. So àwọn producer ò rí owó ṣòwò, àwọn ọmọ Ìgbò tètè rówó ṣòwò. So wọ́n bẹ̀rẹ̀ sí ṣe cinema film tó lọ sí cinemas, ló fi dàbí ẹni pé àwọn guys yẹn ni wọ́n dominate at that time. Okay, now over the time àwọn èèyàn wa náà wá wọlé láìpẹ́ yìí, especially lẹ́yìn Kúnlé Afọláyan ti ṣe The Figurine, ó ṣe October 1st, gbogbo àwọn kìnìún tí wọ́n lọ play ní cinemas. So tó máa sọ pé ìjó pé wọ́n jó wọ́n polówó, òun ló sọ ẹ pé òun ti jó ní London before anybody. Àwọn tó Nàìjíríà, òun ti jó ní London, òun ti káwọn ọmọ, àwọn ti lọ sí cinemas, àwọn ti ṣe ìpolówó. Now òun ti dé level kan tó jẹ́ pé ó yẹ kí èèyàn ti kúrò ní level tá a wà yìí, pé ká wá nǹkan míì ṣe, ká ṣòwò yìí lọ́nà míì. Tẹ́ ẹ bá sì rántí tọ́gáfàrà nígbà kan wà tí wọ́n ti ṣe interview pẹ̀lú Kúnlé Afọláyan pé kí ló tó wọn máa ń gbé sinimá tiẹ̀ lọ fíìmù tiẹ̀ lọ sinimá tí ò fẹ́ kọ́kọ́ ń ṣe DVD, kí ló dé tó máa ń fi akitiyan sí sinimá tiẹ̀. Ó dẹ̀ dáhùn nígbà yẹn, ó ní àwọn kan nítorí àìrówó ṣòwò
wípé wọ́n á kàn sáré wáwó kan wọ́n á ṣe sinimá àgbádùn yín o àtàwọn owó kéékèèké àtàwọn ẹ̀bùn ó ní kò bad ṣẹ́rí ó ti pẹ́ tó ti ní thinking out of the box feel ó ní kò bad tó bá yẹ pé level yẹn ẹni tó bá fẹ́ máa operate ní level yẹn ó ní kò bad ẹni yẹn lè dúró síbẹ̀ ṣùgbọ́n òun fẹ́ kúrò ní level yẹn tipẹ́ ló ti ṣọ̀rọ̀ yẹn náà ọ̀rọ̀ yẹn jẹ́ orú ọ̀rọ̀ tó sọ ní ìsìn yìí wípé àníṣe èmi ò fẹ́ operate ní level yìí mọ́ ṣáàdì pé òun ló kọ́kọ́ dé level tí gbogbo wọn wà yìí Kúnlé Afọláyan ló kọ́kọ́ dé level tí everybody wà yìí tí gbogbo yẹn wá ń sọ pé àwọn ṣe cinema film àwọn pa 2 billion àwọn pa 3 billion àwọn Kúnlé Afọláyan ló kọ́kọ́ ṣe $2 million budget project on the figure $2 million kó tó wá lọ sí 600 million naira budget lórí the CEO because Pan-African film need the CEO right so ó wá ṣe 600 million naira budget on the CEO ó ṣe $2 million on the figurine Arárọ̀mire so èyí tó ná àdúrà owó yẹn láti ṣe project is looking for different ways innovative ways to sell láì mú in fact ọ̀rọ̀ tá a gbọ́ nígbà kan ni pé lórí the figurine Arárọ̀mire rí yẹn Kúnlé Afọláyan ti jẹ gbèsè so much that fíìmù yẹn ò tí bẹ̀rẹ̀ sí ní tà a gbọ́ àrí ẹ̀rí ẹ̀dìmú ṣùgbọ́n a gbọ́ ní àárín àwọn èèyàn wa pé ó nígbà kan tí bọ̀dá ti rìn lọ lórí allen tó rìn lọ tó kàn ronú lọ yes a gbọ́ so èmi ò lè fìdí ẹ̀ múlẹ̀ but a gbọ́ nínú rumor grapevine wọ́n rìn lọ nígbà tí gbèsè pọ̀ after Arárọ̀mire risk ni tí gbèsè pọ̀ pé mọ́tò fẹ́ gbá wọn àwọn gbàtà àwọn ọ̀rẹ́ wọn wá mú wọn tó wá débẹ̀ tó ṣàdọ̀fíìsì náà ni ó má kú má yẹ kí mọ́tò gbá ẹ tó tí mọ́tò bá gbá ẹ tó bá kú àwọn yẹn máa fẹ́ lọ wo fíìmù tó pa Kúnlé Afọláyan ìgbà yẹn ni fíìmù yẹn máa tà tó bá popular èyí yẹn ló máa jẹ́ wíìkì tó tẹ̀lé àbí 2 weeks after ní iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló sponsor premiere film yẹn ní gbogbo West Africa bí nǹkan ṣe bẹ̀rẹ̀ sí ní búrẹ́kẹ́ díẹ̀díẹ̀ ní bá a ṣe gbọ́ ní àìfi ìdí òtítọ́ ẹ̀ múlẹ̀. So this is a man that has taken absolute risks. So when he's making commentary on the industry, I'm certain that he has only basis pépélé ìtakùrọ̀sọ ọ̀rọ̀ yìí ó dẹ̀ ní informed knowledge ṣẹ́rí mo mọ̀ ṣe basis yẹn kí ó lè yé gbogbo wa ibi tí Kúnlé Afọláyan ti ń bọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn gangan rèé ìtakùrọ̀sọ ọ̀rọ̀ mi gangan rèé ni pé ní ìwòye tèmi ara nǹkan tó ń kill the Yorùbá movie or Yorùbá film industry òun lélẹ́yìí a máa ń tó bá ti dàbí ẹni pé à ń ṣàṣeyọrí ara wa máa ń kọ òótọ́ ọ̀rọ̀ ara máa ń kọ àgbéyẹ̀wò àtúnyẹ̀wò àti ìjíròrò mo mọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n èèyàn tó ti sọ fún mi pé kémi náà lọ ya fíìmù tèmi tó bá easy mo wá rẹ́rìn mo ní mo ti ya fíìmù rí mo ṣiṣẹ́ fíìmù yìí ẹ sì mọ̀ pé mo mọṣẹ́ mi ṣùgbọ́n nínú ìwòye mi mo pinnu pé kí n jókòó sí abala ìwòye ìjíròrò ìtakùrọ̀sọ àti ìgbé ìmọ̀ dìde nínú iṣẹ́ sinimá literary criticism, okay, theorizing and criticism, which is an arm of filmmaking. Ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn wa ò lajú wọn mọ̀ pé odidi sector kan ní criticism and commentary. Wọ́n rò pé tó bá sọ pé filmmaker tó bá ń comment o gbọ́dọ̀ gbòjọ́ lọ́yà mo lè tó ń ṣe dandan kí n ya fíìmù rí kí tó jẹ́ critic kí tó jẹ́ theorist. A ní àwọn film theorist àwọn òǹwòye
tó yẹ pé wọ́n ya fíìmù rí bọ́ iṣẹ́ tí wọ́n ní pé kán kàwé kán wòye kán wo iṣẹ́ tẹ̀ ń ṣe kán wo sàkún àwùjọ kán wo sàkún ọrọ̀ ajé kán sọ fún yín pé ó yẹ kẹ́ ẹ ṣe báyìí ó yẹ kẹ́ ẹ títà ẹ̀ báyìí ó yẹ kẹ́ bí àwọn Dúró Ládìpọ̀ àti àwọn Olùbẹ́à bí àwọn Túndé Kèlání àtàwọn ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ṣọ̀lá ọ̀jọ̀gbọ́n Lárìndé Akínlẹ̀yẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe tí àwọn iṣẹ́ wọn fi ń dá yàtọ̀ nìyẹn kò sí culture yẹn mọ́ culture mo gbọ́n tán mo mọ̀ tán mo ní tán ìní ìṣẹ̀lẹ̀ yìí the culture of discussion the culture of review kí a ṣe àgbéyẹ̀wò kán fetí sí ohun òye kò sí mọ́ ó ní industry Yorùbá film ṣe rí bẹ́ẹ̀ yẹn òun ló dẹ̀ ṣe pẹ́ púpọ̀ bẹ́ẹ̀ yẹn kó tó dìbò dìde pàápàá jùlọ lágbọn àwọn tí wọ́n bá rò wípé àwọn ti wà successful èyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa iṣẹ́ wọn èyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ pé ó yẹ kẹ́ ẹ ṣe báyìí èyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ wípé ó yẹ kẹ́ ẹ gbé báyìí Bọ̀dá Kúnlé Afọláyan gan fúnra wọn àwọn náà wọ́n wẹ̀ kàn yán kankan nínú ọ̀rọ̀ ìtòrí nígbà kan náà nígbà táwọn náà ṣe ń bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́sẹ̀ ń dìde bọ̀ jẹ́ pé tẹ́ bá ti sọ̀rọ̀ fíìmù tiwọn náà àwọn náà lè ṣe bí ẹni mọ́ fẹ́ jẹ́ kí ara wọn yá sí ọ ṣùgbọ́n ó dà pé after a while nígbà tó ń play nínú àwọn international waters nínú àwọn circle kan tó ń pè hard review àti hard knocks ó ní ṣẹ́mu and then ìgbà táwọn náà bẹ̀rẹ̀ sí ní academy a properly established certificated academy àwọn náà rí pé intellectual discourse ó wà lára àgbékalẹ̀ sinimá àwọn náà mellow down ṣùgbọ́n àwọn èèyàn wà nínú di iṣẹ́ Yorùbá tí Ọlọ́run jẹ́ kí wọ́n já sí agbami sinimá torí èmi insider lèmi èmi ní ọ̀pọ̀lọpọ̀ information I spent 28 years in the industry so ọ̀pọ̀lọpọ̀ bíi Fúnkẹ́ Akíndélé Tóyìn Abraham àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe wípé strategy iṣẹ́ wọn ló gbé wọn jáde sí agbọn high production values and projects wọ́n kàn já sí lójijì wọ́n ṣe iṣẹ́ kan táwọn gan rò wípé ó máa gbéra ṣùgbọ́n tí Ọlọ́run fi ìbùkún sí pé kó gbéra nígbà tó dẹ̀ gbéra wọ́n lo pèpele yẹn wọ́n fi lọ sí ibi tó kàn wọ́n dẹ̀ ṣiṣẹ́ dáadáa wọ́n dẹ̀ wọ́n ṣiṣẹ́ takuntakun akí wọn ṣùgbọ́n iṣẹ́ a máa bàjẹ́ iṣẹ́ a máa rẹ̀yìn téèyàn ò bá gbọ́ ìmọ̀ràn àpapà jùlọ nípa bí ayé ṣe ń lọ 07025201007 07025201007 07055071007 èrò tí yín lórí ìtàkùrọ̀sọ yìí ẹ jẹ́ kí n tún sáré tẹ nǹkan kan sí yín létí ní o kí wá fi kí lè fi nǹkan tí Kúnlé Afọláyan ń sọ gangan in perspective. Okay, well, that's something I was hoping I'll avoid, but for the benefit of, our lovers, people who have reached out to say, we know you didn't mean harm. Look, I'm a product of traveling theater and traveling cinema, meaning our parents, will go around streets, trying to get people to come to this theater by dancing. And I've said this before. It is great, all right? For film, over the years, I will take my children to the cinema and then we will be pretty much dragging people to say, look, come and watch our film. And I'm saying in recent times. But for me, it's draining. And I never said anything was wrong with it. Listen, Funke called me yesterday and all she was saying, and that is why I felt maybe there was more to it beyond, I don't know what, she called and she said, oh, Mr. Afọláyan, I know you don't like me, but don't mention my name in your interviews. Was she angry or she wanted? No, she was yelling. Oh. And she dropped the phone after that. And I texted her and I said, I don't know what, must have caused this, but it's fine. And I explained a few things to her, and that was it. Tony Abraham and I spoke. And Tony said, can you see that I've turned it to a skit? That I got what you're saying, and in our skit, she was saying, people, please come and watch my film so I can make more than 10 million. The honest truth is, my
it was a forum, it was a film business forum. And we had the cinema operators there. And the cinema operators were asking me, Kole, when are you coming back to cinema? And I said, I can't come to cinema if you cannot guarantee that I will make substantial money. Because if you make 2 million, and I will repeat it, if you make 3 billion, I said it live, Moabudu was there, DG or ED of Census Board, a lot of people were there. And I said, let's do the math. I've been doing this for almost 30 years. Let's do the math. If we make 2 billion, after the sharing and the tax deduction and all of that, what will probably come to you will be maybe 500. If you have stakeholders, investors that are more than 2 or 3, what comes to you at the end of the day? So it was simple mathematics. I have absolutely nothing against Funke. And I mentioned last week I was in Kaduna at the Rama Film Festival, and I was doing a masterclass and I was addressing young people, and I clearly said to them that if you want to adopt a model that I think will work for you now, then follow Funke Akindele's model. I'm going to get the video and I'll put it. And I said follow up because Funke started at a younger age, and then she did Jennifer with minimal budget, which was a runaway success. Exactly. And I said Jennifer was and I said from there, look at Funke's brand now. She has grown. It's a consistent growth. And what I was saying is, look, I can't do what they're doing because I feel that they have so much energy, and it's working for them. As a matter of fact, you don't have energy. No. Listen, do you know how many things I do? I run a resort. All right. I have a cultural center in Lagos. Right. I have an academy that trains people and we have partners that are not even Nigerians. So I do, but film is my core. Film gave birth to all of these other things. So I do things in the ecosystem of, cinema, film, and television. So I ask our colleagues, I support people's project, I support people's initiative. I don't know what, got into Funke, but I have absolutely nothing against that. And I didn't say they shouldn't dance. I just said that we can have, as a matter of fact, that 3 days ago at the conference, Moabudu said the same thing. Moabudu said, I gave it to Funke and Toyi. But the reason why she's opening a platform, she's opening a new distribution platform, she said is because the cinema thing, for her, she's not sure. And that is why she announced there's a film they're about to do, and they're releasing in December. But they are releasing in December, and she already announced now. And she brought together made the major cinema owners so that everybody shares the risk. Ṣífíò àgbéyẹ̀wò àtúnyẹ̀wò àti ìjíròrò sinimá lórí rédíò. In your face. Ṣọ́flọ̀ làwọn níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá wa bí wọ́n ti ń jáde ní ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ ní èdè Yorùbá ìkànnì Melody 100.7 FM làwọn ní Báṣọ̀run ìlú Ìbàdàn. Ṣé rí kò dá mi lójú pé ìtàkùrọ̀sọ yìí ìjíròrò yìí máa parí ẹ̀ lónìí. Mo fẹ́ kí tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ ń mú àwọn èèyàn kan àbí méjì wá àwọn òye tí àwùjọ sọ̀rọ̀ ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan ń sọ tí ìrújú kò jẹ́ kí àwọn èèyàn fetí sí tó fi wá di pé lọ sórí ayélujára ni pé inter sáfúnlọ́dọ̀ àwọn mákẹ́tà ní Ìdúmọ̀tà tí a bá gbọ́n tó ń sọ dáadáa wípé wàhálà sinimá ó pọ̀ ju owó tó wà lórí ẹ̀ lọ pé tẹ́yìn bá ń gbọ́ owó ẹ máa rò pé bẹ́ẹ̀ ni àwọn tó ń ṣe sinimá yẹn ṣe ń pa owó ṣùgbọ́n owó tó ń bọ́ sápò wọn ó kéré sí ntí ẹ̀ ń gbọ́ náà ẹ̀rẹ̀ yẹn kí n sọ nǹkan tí yẹn mean fún yín ṣé ní nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ya film tẹ́ ẹ bá fẹ́ lónú UI ọ̀fẹ́ ni ọ̀fẹ́ là ń ya fíìmù nínú UI làwa ti ṣe tán
àwọn ya fíìmù dáadáa ní UI ọ̀fẹ́ ni ẹ̀yẹn kọ́dí sí UI ní ìsìn kẹfẹ́ lọ ya fíìmù owó gọbọi lẹ́ máa san owó gọbọi lẹ́ máa san per day owó gọbọi lẹ́ máa san fún security owó gọbọi owó ńlá ṣé tẹ́ bá ti wá san owó school gangan tán ní registrar's office tẹ́ apply tí wọ́n fún yín tẹ́ sanwó sí IGR tẹ́ bá fẹ́ lo bóyá fẹ́ lo theatre àbí ẹ fẹ́ lo àwọn ibìkan ní Aberdeen àbí ẹ fẹ́ lo Queen's Hall àbí ẹ fẹ́ lo Kuti Hall wọ́n á ṣe wá ní school ṣe máa sọ pé àwọn ti fún yín láṣẹ láti lo UI o àwọn ó sì mínítì sí àwọn ibi tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lò ṣùgbọ́n ẹ ní láti wá lọ sí ọ̀dọ̀ àwọn ibi tẹ́ ẹ fẹ́ lo àwọn abala àtọ̀dọ̀ tiwọn náà kẹ́ ẹ lọ bá wọn sọ̀rọ̀ kẹ́ ẹ lọ bá wọn agree so eventually tí a bá ń sanwó venue location ní UI ìgbà míì èèyàn san tó 2 million 3 million nígbà míì tó bá jẹ́ pé àwọn ọjọ́ tó pọ̀ bẹ́ẹ̀ fẹ́ shoot bí 30 days or 40 days èèyàn lè ṣe tó 5 million lórí location kí dẹ̀ ló fà á nítorí pé àwọn náà ti fi sí ìgboro wípé àwọn pa 2 billion tí kì í dẹ̀ ṣe bí gbogbo èèyàn ṣe ń pa nìyẹn àwọn tó ń pa gan owó tó ń bọ́ sọ́dọ̀ wọn in percentage is low to what we are getting now. Unfortunately, Funke Akindele has found a way láti create gbogbo àwọn shooting space ẹ̀ sí àwọn properties ẹ̀ tó rà. Okay, nínú Amen Estate particularly ní Lekki, ó ti create àwọn so she is not suffering that location cost. Àwọn tó ń fi equipment hire everybody náà ti gbé owó lé because wọ́n gbé owó lálẹ́ ń gbà. Àwọn actors náà wọ́n gbé owó lé especially àwọn tó máa fi wọ́n wà on demand. So production cost ó fly sókè ó dẹ̀ trickle down kò ń ṣàwọn nìkan ló affect. Èèyàn mi kan tó wà l'Ákúrẹ́ ó ń sọ fún mi wípé àwọn fẹ́ lo actor kan Asiak I forgot his surname but gbogbo èèyàn mọ̀ sí apá that he was charging something above in a range of $1 million plus. He said he was not pé òun ò tiẹ̀ ní problem láti san owó náà right but wọ́n insist wípé kò ń san owó plane ticket láti gbé wọn wá láti Èkó s'Ákúrẹ́. I'm like, are these guys all right? Are they? So we are doing a lot of things in the ecosystem that is affecting us. I mean, Akure to Lagos is just a few hours. About give or take is 5 hours. Why don't you charge it into the millions that you're charging? Why are you charging the person to buy a ticket differently? Drive lossy Benny. Yeah, just drive there. Now, if you think you want to do comfort, then put it on the charge. Then get it negotiate a code your plane anywhere. Why put in the body? So a lot of those things what we trickle down sínú production ó dẹ̀ ti affect so owó kékeré gan kò tó àwọn tó yẹ kó àwọn èèyàn tó ń dìde lẹ̀ tó ń ṣe independent films tó yẹ kó rí owó kékeré tó yẹ kó fi ṣe films. It has affected the publishing of these monies is not real. That's what Kunle Afolayan is saying. And as an insider, I will tell you that the publishing of these monies is not real. And for the ones who are real, why do we need, the public does not need the information of how much you make. Ó ti wá di pé tẹ́ bá fẹ́ yálé èèyàn kan lò àwọn ilé tí wọ́n máa fún wa tá a máa lè lò because ọ̀pọ̀lọpọ̀ owó yìí loans ni ẹlòmíì fi lé ẹ̀ dúró ẹlòmíì property ẹ̀ ló fi dúró ẹlòmíì owó school ọmọ ẹ̀ bóyá ó bímọ mẹ́rin bóyá kó sọ 1 million àbí 500 àbí 850 ó ṣáà gba gbogbo owó yẹn jọ ẹlòmíì ta lé bàbá ẹ̀ ẹlòmíì ta ogún ẹ̀ ẹlòmíì yá owó ló kó jọ tó fi ṣe project. Now so tẹ́yìn bá ṣe project say 50 million ẹ jẹ́ ká sọ ló ní kéréje o kó ṣe project 50 million. Now ó lọ yá gbogbo 50 million yẹn ẹ jẹ́ ká sọ pé ó padà jèrè pé fíìmù yẹn wá make 70 million. Ṣé mo kó ti ní loan 50 million tó máa dá padà ẹ má gbàgbé pé àwọn loans kan àwọn kan wà nínú àwọn owó yẹn tó yẹ pé ṣe ló yá ní bank àbí lọ́dọ̀ àwọn oní loan financial company so àwọn ilé yẹn náà ní 20 million tá a rò pé èrè ni
yẹn owó èlé ti lọ sórí ẹ̀, so ẹ jẹ́ ká sọ pé bóyá bí 5 million 7 million ti kúrò lórí ẹ̀, owó publicity náà ti kúrò lórí ẹ̀, so bóyá 10 million 5 million ló máa bọ́ sọ́wọ́ ẹ̀ dẹ̀ máa pariwo kó make 70 million ó gross 70 million. So eventually tó bá yọ gbogbo cost tó bá yọ everything ló bọ́ sọ́wọ́ ẹ̀ 5 million. That's what Kunle Afolayan is saying, that this information is not needed in public because we are not making that much, and that is why when actors pass, area boys will lay the tó bá ti rí pé wà nínú theatre, everybody ti rò pé owó kan wà lọ́wọ́ ẹni. Mo lọ ṣe MC kan ní àná mo lọ ṣe ní àná àbí ìjẹta làwọn oníhọ́ọ̀dì ẹ̀ sọ pé àwọn ti rí mi lẹ́nìí, àwọn yọ̀ sí mi lọ́rùn, mo ti gbọ́ ìgbà tí mo lọ àti dé ṣé kò sí àyàn sí lọ́rùn ẹjọ́ ẹ fè mí lẹ̀ báyìí. You don't know what's going on in my head. Owó kékeré tí mo pa ò mọ̀ nǹkan tí mo fẹ́ fi ṣe kí n pin tán bọ́ bí nígbà tí ẹ ti sọ pé ẹ ti pa 2 billion pé ẹ ti pa 1 billion ẹ ti pa 5 billion, so everybody assume pé 5 billion ló wà nínú account yín, and kí ni yìí ẹ fi ń tan investors. Because that's not the real funds, that's not the real money. There's tax, there's a lot of things that are involved. What Kunle Afolayan is saying is, let's be real. Let's be real. Let's not make it look like it's perfect. Gẹ́gẹ́ mo yẹ sọ ọ̀rọ̀ yìí kò lè tán lẹ́nu. A lọ bá ìtàkùrọ̀sọ yìí bọ̀. A sì continue. A tẹ̀síwájú lórí ìtàkùrọ̀sọ yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àwọn èèyàn bíi Jerry àǹtí Ọpẹ́. Àwọn èèyàn wà tó yẹ pé wọ́n máa wọlé wá tájọ sọ ìtàkùrọ̀sọ yìí, ṣùgbọ́n ẹ pàdé mi lórí Facebook, Instagram @Tolu Fagbure, Facebook Tolu Fagbure, Threads @Tolu Fagbure. Ẹ jẹ́ ká jọ máa sọ ọ̀rọ̀ yìí ká máa bá ìtàkùrọ̀sọ yìí bọ̀. Ẹ lè pè mí 0803 807 8723 0803 807 8723 0803 807 8723 calls àti WhatsApp. Ẹ ká jọ máa sọ̀rọ̀ yìí títí ọjọ́ mẹ́jọ káàtì mọ́ pàdé lórí Showflow níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá bí wọ́n ti ń jáde ní ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ ní èdè Yorùbá. Àwọn ọmọ pé ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ já mọ́ ṣeré káwọ́ járí sí ti ẹ̀dà nítorí ọjọ́ screening. Tolu Fagbure ló call me, my friends call me TF, the Godfather on radio. Kí Olúwa kó bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà. Kó dàbọ̀.